Orúkọ tèmi ni Maryam Adenike Hamzat. Mo wá láti ilé Aato. Mo fẹ́ kí oríkì ilé Aato. Èmi lọmọ Aato torúbò iyọ̀ ọmọ ajíbéwé ikú pakin. Ọmọ ajíṣẹ́wé ń pẹ̀lẹ́ oníwèé o. Ìwẹ̀ ni mo kọ̀ wọn ò lájọ sùn. Ọmọ àtẹlẹ wọn mílẹ̀ fàdégbé. Pàṣẹtẹ́ ẹrẹ́ lẹ fi ń ṣẹbọra máa ká lọ. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà ìwẹ̀. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà òṣèré ilé. Mo bá wá wọn lọ, mo fẹsẹ̀ kọ pa. Ọ̀kan ní rọra, ọ̀kan ní wọlẹ̀, ọ̀kan nígbà mo mọ̀nà kí ni mo wá ṣe lálàdé òṣèré. Mo ní mo wá gbowó, mo wá gbọmọ. Bàbá mi àtà ìkú baálé ọ̀rọ̀. N ò pé wọ́n wẹ̀ ní wẹ̀, n ò pé wọ́n wẹ̀ ní Aato ilé, n ò pé wọ́n wẹ̀ ní kọ̀lé. Ẹlẹ́gbẹ́ bíbí lẹ́bì mí lómi. Ìwé òjìji alákọ̀wé oníwèé ọ̀rọ̀. Àríṣe ní kọ̀lé, òjìlóru kan bẹ́bẹ́, ọ̀bẹ rírì lóòkùn. Ọmọ òṣùpá ní àní ògún. Àríbíjá kí ní aṣẹ́fẹ́ lẹ́nu tó yin ni. Aráàwẹ̀ ọmọ àdìgbè, adájọ́ arélùgì idán. Ọmọ akẹyọ̀ jóòrì jọ̀hún, ọmọ alára adé kóṣogun. Ọmọ olùpọ̀ àdìgbè, tálé tó jọba lóde pọ̀, ọmọ fàlàlà jó bí ìmọ̀dù. Ọmọ báàrí àdó àlè ìṣẹ́bọ, báàrá kàràmọ̀gbọ́ àlè ìṣòro níwẹ̀. Ó di jọ̀kànjọ̀kàn tí wọ́n kó ń wo ròólẹ̀ níwẹ̀. Wọ́n tún kó ń wo ròólẹ̀ ní kọ̀lé ilé. Àwáwá rẹ̀ gbàrà wo, ara ìkòkò bàbá sàásùn. Ọmọ ewé kan ni mo pè é gbé, ewé ló jẹ́ mi lójú ọlọ. Ọmọ ewé gbogbo kìkì oògùn.